Èyí Táyọ̀. Ọ̀rẹ́ mi bó ni. Níbo lọ́jà? Mo fẹ́ yára dọ́dọ̀ onídìrí. Mo ní láti tún ẹlẹ́dàá mi ṣe. Sórí èmi gan fẹ́ débẹ̀ ńlọ́la. Torí irun orí mi ó ti tí ó sì nílò àtúnṣe. Àmọ́ dákun. Kí ni tó fẹ́ tún ṣe nínú irun orí rẹ̀? Ọmọ bá sọ̀rọ̀ mà lọ́rẹ́ rẹ̀. Bí a ti ń sọ̀rọ̀ àtúnṣe, mo ní láti tètè padà lọ sílé. Ìyá mi ń dúró dè mí láti lọ sọ́jà. A ní láti pààrọ̀ àmúwá. Àti wípé wọ́n nílò àwọn wọ̀nyí láti fi dáná alẹ́. Kò burú. Ó dáa o. Kí ni tó dé tó lè po nídìrí rẹ̀ kó wá bọ́ ṣe ńlé? Mo kàn fẹ́ nájú síta díẹ̀. Àti pé kí n bá jókòó lé kí n mo fẹ́ mọ̀ sí. Ẹ ti ẹ rí. Kò sí nǹkan kan mo fẹ́ mọ̀ sí oúnjẹ. Méjì ẹjọ́ tẹ̀rù ti tó o tó bá jẹ́ wípé ọ̀bàyéjẹ́ ajé tòrò sí ìdá yín ni tí ẹ lè máa sọ gbogbo rádaràdá tẹ̀ ń sọ lẹ́nu kìdẹ̀ sí ń ṣẹjọ́ yín èmi tí mo fọwọ́ rírọ̀ pẹ̀lú mi. Ohun òdenu sì ni pé ọ̀dàlẹ̀ ló sì dákiri ń pa. Kò dẹ̀ ní wá ní dòun òdòdó fún ẹ tí bá gbọ̀nà àtijọ́ rẹ̀. Ẹ̀yin ń pọ̀ o. Ẹ̀yin ń pọ̀. Báwo èèyàn ṣe máa ń sọ ènìyàn di okùnrin rèé o? Kò burú. Ẹ̀rọ gbogbo bẹ̀rẹ̀ dáadáa o. Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ o. Kára ó lé bàbá o. Kára ó lé bàbá o. Kú iṣẹ́. Àìmọ̀ léwu lọ́sàn. Ṣé ò sí ta rí yín? Mo ní kí n wá wo iṣẹ́ tẹ́ ń ṣe ní bóyá ń ṣe kójú òṣùwọ̀n. Bàbá, òun náà là ń ṣe yìí. Ẹ jẹ́rìí mi ni. Bí ìbàjẹ́rìí rẹ̀ ọ̀ ní sí ní. Bàbá o. Bó o níṣẹ́. Adúpẹ́ à ń ṣe. Ọ̀dà. Ká làwọn ohun. Ṣé ń ṣeré ìfẹ́ lẹ́nu iṣẹ́ ni? Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n bàbá. Kódà òun ni òṣìṣẹ́ mi tó ń ṣiṣẹ́ takuntakun ju àwọn yòókù rẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Ẹ̀gbọ́n àtàbúrò. Bájú yìí, Ayọ́lá, ẹ wá yà ẹ wá. Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n àtàbúrò ni bàbá. Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀. Òótọ́ lọ wí. Bẹ́ẹ̀ni. Wọ́n jẹra wọn lóòótọ́. Ẹ kú iṣẹ́. Mo rò wípé ẹ̀ ń ta mi oge ni. Rárá o bàbá, àbúrò mi mọ̀ ni. Ohun tó kẹ̀wò sọ náà nù. Kẹ̀wò wí bẹ́ẹ̀. Ẹ kú iṣẹ́. Ẹ dákun wá wọ ẹ̀gbọ́n mi ní pípọ̀ mọ́ ní lọ sáàfin. Ààfin. Bẹ́ẹ̀ ni bàbá, ààfin mo ti ń ṣiṣẹ́. Àmọ́ n ò rò pé mo ti rójú rẹ̀ rí rárá. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ mọ̀ níbẹ̀ láàfin bóyá torí rẹ̀ lẹ́sẹ̀ lójú mi bàbá. Bẹ́ẹ̀ ni bàbá, àti wípé ó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ rẹ̀ padà ni. Olórí gangan ni mo ń bá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. Kò sì sí láàfin lásìkò. Ọ̀rọ̀ yé mi. Ó yé mi. Ẹ̀gbọ́n mi, bàbá, ó dàbọ̀ ní ìlọsí. Ẹ káàbọ̀. Kùsẹ́. Bàbá o. Ó ní láti jẹ́ wípé kò rí kò sùn lẹ́yìn méjèèjì. Bẹ́ẹ̀ ni bàbá. Ó dáa. Àbúrò mi tẹ̀ ń wò àlẹ́ nìkan. Bẹ́ẹ̀ sì ni àwọn òbí wa méjèèjì sì ti kú. Bẹ́ẹ̀ sì ti wá wò wọn. Kò gba nǹkan tì lọ́wọ́ mi o. Bẹ́ẹ̀ sì ni kò sí nǹkan tí òun náà lè ṣe fún mi. Yá, padà sẹ́nu iṣẹ́ rẹ̀. Bàbá o. Kí ni a fi ṣe yín lálejò báyìí? Wòó. Àbí kí n gbé lára ẹ máa já àbálẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ sí i. Ìwọ mọ̀ ṣe yọ̀nù. Bàbá o. Wá. Báwo ni ó ṣe ṣẹlẹ̀?
ta ni yóò dọ́rùn tó tò yìí wò àti wípé kí ni ìdí rẹ̀? Ní ọjọ́ sí abẹ́rin wá ni èwo tún lè léyìí. Tó bá jẹ́ wípé kì í ṣàbẹ̀rìn wa ńkọ́, ó kàn jẹ́ àṣìṣe lásán ni. Ṣé ohun tó ń sọ ni wípé a ti pa ẹni tí ò yẹ ká pa? Kò sọ wípé ó pa ẹni tó yẹ kó pa. Kò sọ bẹ́ẹ̀. Ẹ wò, ẹ mọ̀jà ronú ju bó ti yẹ ká rò lọ. Sẹ́ẹ̀rì, kò sí ẹ̀rí kankan tó sọ wípé ohun tó ṣẹlẹ̀ yìí àti èyí tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá jẹ́ ọ̀kan náà. Kò sí. Ohun tó ṣe pàtàkì ni pé kí a wá ọmọbìnrin náà. Yóò dáa tí a bá tètè rí kóhunkóhun tó ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ni, àwọn ẹ̀ṣọ́ yóò lọ síbẹ̀. Gbogbo ohun tí wọ́n bá rí lọ́hùn wọn kò wá. Bó jẹ́ èèyàn o, bó jẹ́ ẹranko, gbogbo ẹ̀ là á rí. Nígbà tí a máa ṣèyún, a gbọ́dọ̀ kíyèsára o kí ẹnikẹ́ni mọ́ sí rìn lẹ́yìn ọjọ́rọ̀ títí a ó fi mọ ohun tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin náà, àbí? Ó dà báwọn. Yóò dáa. Mama Salewa, ó ti jí. Mama Salewa, má sá fún mi. Má sá fún mi. Sọmọ Salewa. Ẹ dákun jẹ́ mọ́ lọ. Mama Salewa, tá ń ṣe ọ báyìí. Tó fi mèmí bàbá rẹ mọ́. Ó ṣe ṣe nìyẹn tó fi gbẹ̀mí ara rẹ. Má jẹ́ kó dùn mí. Má jẹ́ kó dùn mí. Mo ṣe gbọ́ ohun tó ṣẹlẹ̀ ni. Bó o ní? Ìsìn ṣe mí bí àlá. Ṣé pé Ìfẹ́káyọ̀ ti wá lọ náà ni? Ọmọ sọ báwọn. Àwọn jagunjagun sì ń bẹ lóde tí wọ́n ń wá a lójú méjèèjì. Kí ló wá dé tán ti rí? Sọ́rí bí mo ṣe jókòó yìí. Oríṣiríṣi èrò búburú ní kàn wá sí mi lọ́kàn. Bóyá ó ti kú ni, bóyá ó wà láyé ni, ohun tí ẹ mọ̀. Bóyá torí pé ọ̀dà jókòó lọ sí ń rorò kúrò. Ariwo náà àbáwá ti pọ̀ jù. Kàn ṣe mí bí kíkan dá wà sá. Dídá jókòó tó jókòó yìí ò lè ràn kankan lọ́wọ́. O ní láti gbé e kúrò lọ́kàn kí a fi ilẹ̀ fáwọn alálẹ̀ ilẹ̀ yìí. Ọ̀dà, já nájú sóde, wí ara rẹ yóò wálẹ̀. Ó sì dán ọ lójú pé kò séwu. Kò séwu lóko, àfi gìrì àparò. Wo, ẹ̀san ní ń bẹ lẹ́yìn rẹ̀. Oya, já mọ́ lọ. O ní láti ṣèlérí fún mi wípé o wá kí mi lẹ́yìn ìgbéyàwó. Àkókò lè sọ bóyá o rọ ọmọkùnrin kan tó dára láti Ìgbòho tí ó wù ọ́. Kí ló ṣẹlẹ̀? Bí tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ rí. Ibi tán ti bọ́ ọ̀rẹ́ mi lọ́nu. Kínú? Ìlẹ̀kẹ̀ ìdí Ìfẹ́káyọ̀ rèé. Mo ti rí ní àmẹ́yẹ ìgbà bàbá tí ń wẹ̀ lódò. Kí ló ń tọ́ ń ṣe? Bóyá ìlẹ̀kẹ̀ náà á fi ipá tí a lè tàn sílẹ̀. Ọmọ ọba! Àwọn ìlẹ̀kẹ̀ tí à ń tọ́ yìí, wọ́n mọ̀ ti tàn. Já padà ká lọ pa àwọn jagunjagun. Ó ní láti jẹ́ wípé àwọn ọ̀daràn náà rí ipá tí àwọn ìlẹ̀kẹ̀ ń dá. Wọ́n sì fòpin sí.
Ẹ̀rù ń bè mí o. Já padà o. Ó tọ́ lọ́sọ̀ ọmọọba. Àní ibi tí àwa yìí léwu, a ní láti padà. Ọmọọba, kí lẹ̀ ń wá gan-an? Ipa. Ipa. Irú èyí tí mo máa ń rí tí ń bá lo oko ọdẹ. Tí ń bá ti rí ipa náà, n ó mọ ọ̀nà tí wọ́n gbà. N ó sì mọ àsìkò tí wọ́n lọ. Dákun. Nígbà wo lọ bẹ̀rẹ̀ sí ń lọ kó ọdẹ? Nígbà tí mo wà látìpó. Ọ̀nà tí wọ́n gbà nù. Rí ìfẹ́. Àmọ́ tí ń rìn jìnnà. Dákun, já padà. Bẹ́ẹ̀ ni ọmọọba. Ó léwu láti tẹ̀síwájú. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí sì ni. Ọ̀dà, mo rántí. Ìwọ àti Èyítáyọ̀, ẹ padà lọ sáàrin ìlú. Ẹ lọ mú àwọn olùrànlọ́wọ́ wá. Ẹ lọ pa àwọn jagunjagun wá. Àmọ́ èmi àtẹ̀sọ́ mi, àwọn máa tẹ̀síwájú. Ọmọọba, gbogbo owó padà. Ó ti tó odindi ọjọ́ kan tá àti èrè Ìfẹ́táyọ̀. Tí a bá ní kí a lọ, kí a padà. Tó bá jókòó rẹ̀ la bá ń kọ́. Ìwọ náà mọ̀ pé kí n sun ta fẹ́ nù. A kò fẹ́ kí nǹkan kan ó ṣẹlẹ̀ sí wọ ni. Bí nǹkan kan bá fi lè ṣẹlẹ̀ sí ọ, kí ló fẹ́ ká sọ fún ìyá rẹ̀? Àbí kí ló fẹ́ ká sọ fún ọmọọba Ọbábámijí? Ìdí rẹ̀ nu tó fi tètè padà lọ pe àwọn jagunjagun wá. Fi èmi àtẹ̀sọ́ mi lẹ̀, àwọn mọ̀ tẹ̀síwájú. Ẹ gbà. Ẹ máa san àwọn ìlẹ̀kẹ̀ yìí sílẹ̀ tẹ́ bá ń lọ. Kí ẹ lè mọ̀nà tẹ́ ẹ tọ̀ tẹ́ bá ń padà. Àrẹ̀mọ. Sọ̀rọ̀ adérí ìfẹ́. Ìmọ̀ bí ọ wà. Bóyá kọ́ ọ wò nínú yàrá ẹni ègún. Mọ́dádé tàbí kí ló ti ń jẹ́. Ibẹ̀ ni mo ń wà. Àfi bí ẹni pé wọ́n rí ibi rẹ̀ mọ́bẹ̀. Mo ti wò lọ́dọ̀ rẹ̀. Ó sì sọ fún mi pé Adérífẹ́ lọ sọ́dọ̀ Èyítáyọ̀. Èròǹgbà mi ni pé yóò ti padà dé. Ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ a mọ̀ pẹ́ wọlé. Wò ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ ní láti gbà lọ́wọ́ rẹ̀ nígbà ẹ bá ṣègbéyàwó tán. Bí bẹ́ẹ̀ kàn yóò dé gbogbo ẹja sí Ọlọ́run. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣá ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Èmi ló ṣẹlẹ̀. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Èmi ló ṣẹlẹ̀, ṣé ò sí? Dákun, ràn wá lọ́wọ́. Kí n ràn yín lọ́wọ́ bíi ti bò, èmi gan-an ló ṣẹlẹ̀. Ọmọọba Adérífẹ́. Kí ló ṣe wọ́n? Sọ̀rọ̀ òkè èmi ló ń wí. Àwọn ọ̀rẹ́ wa tó sọ Ìfẹ́káyọ̀. Kí ló ṣe? Ọmọọba dà, ṣé nǹkan ò ṣe wọ́n? Bíi kí ni? Sákì o. Mo ní bíi kí ni? Sákì ẹsẹ̀ ń ṣàlàyé náà.
ẹ lè gba Masale wá lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí kò ṣeé ṣe. Dírí ìfẹ́, èmi ní í sí ọ gan. Kí ló dé tó fẹ̀mí ara rẹ wéwu láì mú àwọn ẹ̀ṣọ́ lọ́wọ́? Bó bá má ti ṣe báwọn, bó bá má ti ṣe. Inú mi máa dùpọ̀ wá o. Kárí pé Adérí ìfẹ́ ò dé ní àsìkò tó dé òun. Má ti papòdà bí àwọn yòókù. Àwọn yòókù bíi bò. Àwọn ọ̀rúnmọlẹ̀ yóò sì fi àjò kó arákùnrin. Àṣẹ o, àmọ́ ya ká sòkú rẹ̀ sínú àfonífojì gún ni. Kí ni ìdí rẹ̀? Kí ni ìdí rẹ̀ tá ò fi sọ bàbá Sálẹ́wà sí àfonífojì gún? Nígbà tó jẹ́ wípé gbogbo yín náà lẹ yà ń wèrè. Yà ń wèrè kẹ̀, ọmọ ọba. Sí ẹ̀bi gbogbo wa yìí ni gbogbo wa ìkà tọmọkùnrin wù. Bẹ́ẹ̀ ni, ohun tí mo sọ gan-an nù. Ó pàdánù ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo. Orí ẹ̀dùn ọkàn ìṣẹ̀lẹ̀ yìí sì níyàwó rẹ̀ kú sí. Kàkà kẹ́ ẹ sì fìfẹ́ hàn. Kí lẹ ṣe? Gbogbo yín wá ń ṣe é bí ẹni àyíjírí. Àmọ́ ọmọ rẹ̀ náà hùwà ìbàjẹ́. Kí ni ìdí rẹ̀ tó fi lọ rèé yọyún? Ọ̀dà, mo gbọ́. Àmọ́ ta ló fún un lóyún? Báwo gan-an ló ṣe ṣẹlẹ̀? Ṣé ẹ rí ohun tí mò ń sọ? Kò tiẹ̀ sí ẹni tó gbìyànjú àti ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ yìí. Ìdílé yìí pàdánù ohun tó ṣe pàtàkì sí wọn nítorí ẹ̀yin ènìyàn. Nítorí ọmọ adarí wurun. Ẹ sì lè fìfẹ́ hàn ènìyàn bíi tiyín. Síbi bẹ́ẹ̀ ṣe fún Mọ́dádé náà nù. Ẹ ń dá lẹ́bi fún ìwà ọ̀bàyéjẹ́ tí Adétòrò wù. Ìwà yín ló sọ bàbá Sálẹ́wà di ẹni tí ń pa ènìyàn. Mo sì rò pé ó yẹ kó tún mọ jìyà lẹ́yìn tó ti papòdà. A ó ṣe ayẹyẹ ìkẹyìn fún gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ̀yin aráàlú Ọ̀yọ́ ilé. Ọmọ ọba wa ti sọ̀rọ̀ tọkàntọkàn. Mo sì mo kí ọ. Àmọ́ àṣà wa ni, ìṣe ilẹ̀ wa ni, pé ìka tó bá ṣẹ̀ ló bá ń jẹ. Bẹ́ẹ̀ni. Ìyẹn túmọ̀ sí wípé ìjìyà ń bẹ fún ẹ̀ṣẹ̀ tí bàbá Sálẹ́wà wù. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ bó tilẹ̀ jẹ́ pé ó ti kú. Òun náà ò bá ti wá ọ̀nà míì láti ṣe ìdárò ọmọ rẹ̀ dípò kó wá lọ máa pa àwọn ọmọ lọ́mọ kiri. Nítorí ìdí èyí, a ó sọ òkú rẹ̀ sínú àfonífojì gún. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ilẹ̀ wa fún ẹni tó bá wo irú ìwà ìbàjẹ́ tó wù. Ẹ̀yin aráàlú Ọ̀yọ́ ẹ̀yin ẹ mọ́ ọ lọ́lé. Kẹ́ lọ sìnkún àwọn ọmọ yín. Kẹ́ ẹ já mọ ọ̀nà tá a lè gbà fi wọ̀n lọ́wọ́. Ẹ mọ́ ọ lọ́lé àdúgbò ẹ mọ́ ọ lọ́lé.
ọ̀lẹ̀ lélẹ̀ ẹlẹ̀. Ìwọ kọ́kọ́. Ó dáa. Ìwọ kọ́kọ́ sọ̀rọ̀ mò ń gbọ́. Mo fẹ́ tọrọ àforíjì fún bí mo ṣe pariwo mọ́ yín lẹ́ẹ̀kan. Ẹ̀rù ló bà mí. Kí ló dé? Ẹ̀rù bà mí, mo rò pé ẹ ti ṣèṣe ni. Ó dáa láti mọ̀ pé èèyàn kan ń bẹ tó bìkítà fún mi. Mo kàn ń ṣiṣẹ́ mi ni. Rárá o. Ṣé ti ẹ kọ́ nù? Ṣé bàbá mi ni kó tọ́jú mi? Kó sì bìkítà fún mi. Àmọ́ àwọn ogun ò sojúṣe wọn. Kí ni ìtumọ̀ yín? Èyí nǹkan ló ṣe kókó. Bí bàbá ẹni ò bá sojúṣe rẹ̀ fún ọmọ rẹ̀. Àdúrà tó nítàn ó mọ̀ gbà ní kí ẹni tí ò bá bá pàdé bí adé orí kó ṣe bàbá rẹ̀ kó sì tún ṣe bí ọkọ. Kí ni tẹ́ ẹ fẹ́ sọ lẹ́ẹ̀kan? Ohun tí mo fẹ́ sọ ni pé ọkùnrin dáadáa ni ọ́. N ò rántí ìgbà tọkùnrin kankan sì kẹ́ ẹ̀mí bọ́ ṣẹṣẹ wọn. Ṣé ló kàn dàbẹ́ ni pé gbogbo ọkùnrin tí ń bẹ ní Ọ̀yọ́lé wọn kò rí mi rárá. Ọ̀wù a jẹ́ kí gbogbo wọn fọ́ lójú nù. Mo lérò pé àti ìkọjá ilé bàbá yín torí ilẹ̀ ṣú lọ́pọ̀lọpọ̀ níjọ́ tí wọ́n fẹ́ fipá gba ìjọba tẹ́ fi gbà wá sọ́dọ̀. Bẹ́ẹ̀ni, àmọ́ kò jìnnà mọ́, wà mọ́ lọ. Ó dá yín lójú. Ọ̀sìn ọ̀tọ̀ọ̀sìn ní débi tẹ́rù tí ní bá mi. Arábìnrin mi, sẹ́mi mú sí. Níbo lo ti ń bọ̀? Solúwa mi ti béèrè mi ni. Rárá. Ọdẹ́dìrún. Sọ mọ̀ wípé kò sí ohun rere kan tí yóò jáde nínú èròǹgbà ìfẹ́ rẹ tí ọmọ bá sọ. Mo ní èròǹgbà fẹ́ sí ẹnì kankan. Mo wulẹ̀ tanra rẹ. Ẹ̀gbọ́n mi ni ọ́, mo sì mọ̀ ọ́ dáadáa. Ó kàn ṣera rẹ ni. Àfi tó o bá mọ̀ wípé ọ̀fẹ́ sá kọ́dà mọ́. Dálé, ikú nìkan ló lè yè mí àbílúwa mi. Tó bá jẹ́ báwọn ni, mo ò lè fún lójú. Ọmọ bá sanrún ni o. Ẹ̀rù lásán sì ni ọ́. Rọra o, ó léwu púpọ̀. Mo mọ̀. Ọ̀nà wo ló wá gbé bàbá yìí? Ìwọ fọkàn balẹ̀. Ẹ̀mọ́ mi ti lójú pọ̀lẹ́. Gbẹ̀wúrẹ́. Olè. Gbágùtàn. Olè. Gbẹ́dìyẹ lẹ́dìyẹ. Olè. Gbẹ̀wúrẹ́. Olè. Gbágùtàn. Olè. Gbẹ́dìyẹ lẹ́dìyẹ. Olè. Gbẹ̀wúrẹ́. Olè. Ìbú ọwọ́ ara. Olórí ìbú. Olè. Ó tó. Èsì táyọ̀ ó ṣe wá pọ̀ tó báyìí. Ọjọ́ ewúrẹ́ gbé mi. Kódà gbogbo àwọn adìẹ tí ṣe ń gbọ́jú bọ̀ òun ní jí gbé. Bẹ́ẹ̀ni. Ọjọ́ ewúrẹ́ gbé. Bẹ́ẹ̀ni. Kí ló fa ariwo tó tó bá òun ní sáfẹ̀? Sákì o. Ọmọkùnrin kan mọ̀ ló jí ewúrẹ́ gbé. Bẹ́ẹ̀ni, mo sì ti sọ fáwọn ẹ̀ṣọ́ kí wọ́n gbé e jù sínú ajá yìí. Ó
dá bá òun nítorí pé a ní ọ̀rọ̀ pàtàkì tá a ní láti sọ báyìí. Ẹ dákun, sí kìí ṣe pé a ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ṣáàkì o, èmi gbàgbọ́ wípé ẹ ṣe ohun tí ẹ rò wípé ó tọ́ láti ṣe nítorí gbogbo ẹ̀rí tẹ́ ẹ rí nígbà náà. Ẹ̀rí tí mo rí tàbí tá a jọ rí. Ṣé bí ẹnu alele ọba náà ni gbogbo ìlú ti gbọ́? Ẹ má jà fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Dájúdájú agbénipa kan ń bẹ nínú ìlú. Àgbẹ̀dọ̀ kámárì àwọn alálẹ̀ ilẹ̀ yìí gan ò ní jẹ́. Ẹ wo Adélé, gbogbo ọ̀dọ́mọbìnrin tá à ń wá pátápátá láti rókò wọn. Èmi ò tún rò pé òun kan túkù tó yẹ ká ṣe tá a ṣe. Ìwà burúkú gbáà la wí. A ti pọmọ lọ́mọ. Ẹ wò ó, ẹni bá máa joyin inú àpáta kì í wẹnu àké. Bẹ́ẹ̀ ni ẹni bá máa jẹ olórí ìlú ó ní láti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ra, àbí? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá mọ̀ wípé ẹrù ń wúwo díẹ̀ fún yín, ó yá kẹ́ ẹ kúrò lórí àpèrè kẹ́ni tó kú ojú òṣùwọ̀n kó bọ́ síbẹ̀, àbí? Èmi ò fara mọ́. Ẹ wo odò ìsáyàsàn kò bójú ẹ̀yìn, èwo wà ní ṣíṣe báyìí. Wọ́n fẹ́ dẹ́rù bà ọ́ ni àmọ́ tí wọ́n. Ṣé ò ṣewu? Ṣàlàáfíà ló wà? Àlàáfíà mo wà, arábìnrin mi. Kí wá ló dé tó fa ojú o? Ṣé mo ṣe ọ́ ni? Rárá o, ẹ ò ṣẹ̀ mí. Ọ̀dẹ́dìrín, ṣé o lè sọ ohun tí ń bẹ lọ́kàn rẹ fún mi láì fi gbà kan bọ̀ kan nú? Ọmọ ọlọ́lá ni èèyàn lásán bíi tí a ò sì láǹfààní àti mọ báròyìn sọ kò tọ́ rárá. Ọ̀dẹ́dìrín, àwọn mọ̀ pé ìyẹn ò jẹ́ kankan sí mi. Ó jẹ́ nǹkan sí mi, yóò sì jẹ́ nǹkan sáwọn aráàlú. Ẹ wá máa lọ. Ọ̀dẹ́dìrín. Ẹ dákun, ẹ wá máa lọ. Ẹ wá máa lọ, arábìnrin. Dérí ìfẹ́. Sọmọ wípé ọkọ máa dá wa wò mí nírú àsìkò yìí. Tí wàá arábìnrin sì mọ̀ pé ọjọ́ ìgbéyàwó wa ti ń súnmọ́. Wọn lè mú mọ́ra mọ́ o. Ń ṣe bí kí n kí ẹ mọ́lẹ̀ ni. A ò lè ṣe ohun tí ò tọ́. Àwọn kì í ṣe irú ọkùnrin báwọn. Mo wọ̀ mo mọ̀ àmọ́ àwọn ọkùnrin tí ń ṣe ohun tó tọ́ gan níbi tí pa wọ́n pín sí. Pẹ̀lú awẹ́lẹ́wà tó ń bẹ́lẹ́gbẹ́ mi. Dérí ìfẹ́, wọn ò lè mára dúró mọ́. Nígbà wo ló ń padà bọ̀? A jẹ́ ọjọ́ méjì sí ọjọ́ ìgbéyàwó wa. Wọ́n ṣe ohun tí yóò pọ̀ jù o. Wọ́n ṣe ìnáwó rẹpẹtẹ o. Èyítáyọ̀. Èyítáyọ̀. Kí ló ṣẹlẹ̀? Mo rò wípé òun ni. Àmọ́ kò ní. Dérí ìfẹ́, èmi ló sọ̀rọ̀ rẹ̀. Bóyá kó béèrè lọ́wọ́ ẹ̀ṣọ́ rẹ̀. Ọ̀dẹ́dìrín, Olúwa mi, èmi ló ṣe Táyọ̀. Mo ṣe nǹkan kan fún Olúwa. Sọ̀rí wípé ń sunkún ni.
ó ní láti jẹ́ wípé ọ̀sẹ̀ kankan fún mi ni. Lérí ìfẹ́, ìwọ dáadáa mi, wọ́n yanjú rẹ̀. Ọgbọ́n. Mo gbọ́ ẹ̀. Ọdẹ dìran. Sọ ògo rẹ̀ fún mi. Sọ abẹ́ lójúkọ ọ̀rọ̀ náà fún mi. Èsì mi náà wà mí. Èsì ìdájọ́ ọmọ sọ náà. Ẹ káàbọ̀. A ti sẹ̀yìn gan-an ni. Àmọ́ ẹ̀ ní bínú ni. Àbẹ̀bí aláṣọ. Bó o bá bínú, tó o faraya, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ò ní bínú ni, dákun. Dákun. Àbẹ̀bí aláṣọ̀fì, gbogbo òlú ti gbìmọ̀ pọ̀ láti fún wa àtọkọ rẹ̀ ní sáré ilẹ̀ tó pọ̀ lókè odò láti fi ṣe ẹkún gbàmábínú fún tó ṣẹlẹ̀ sí i. Ìlú ìbá ti má rìn mí ní òwò. Ẹ̀yin ìlú ìbá ti má sọ mí di àgbọn alẹ́. Ìlú ìbá ti má gbaṣọ iyì lára mi. Ìyá wa, mo sọ fún yín ní ọjọ́ kìíní àná. Mo wí pé ọmọ mi ò lè pe ṣinṣin. Mo sọ fún yín wípé ọmọ mi ò lè pa áyán. Àmọ́ kí lẹ ṣe? Ẹ gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àwa wí tán. Ẹlẹ́bùn mi nílẹ̀ èmi. Èmi Àbẹ̀bí aláṣọ̀fì. Ẹ bùn mí nílẹ̀. Ẹ̀yin ò mi jẹ. Ẹ sì fi hàn mí lójú. Ẹ dákun. Sílẹ̀ òun ó dọ́mọ mi padà ni. Awo Àbẹ̀bí, má ṣàsọtọ̀ ọ̀rọ̀. Mo mọ̀ pé ilẹ̀ ò lè dọ́mọ rẹ padà. Àmọ́ ọ̀rọ̀ náà ò sọ sí ni lẹ́nu nígbà náà ó sì tún buyọ̀ sí i. Mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́. Kódà gbogbo òní ló ṣẹ̀ ọ́. Àmọ́ ọ fọwọ́ wọnú ni. Ọ ní bínú ni, dákun, mọ́ bínú. Ẹ mọ́ bínú. Ìyá wa, bínú. Mo pé wọ́n ní ọba ba lórí ohun gbogbo ni. Mo rò wípé ẹ̀yin ni aláṣẹ èkejì òrìṣà. Ìyá wa, mo rò wípé ẹ̀yin ni kábíyèsí. Padà. Ìṣe kábíyèsí. Ó ti rí gan-an. Ẹ ṣeun, ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ̀yin àgbààgbà tí ń ṣàkóso Ọ̀yọ́lé, ẹ ṣeun o. Awítán ẹni ká wá gbẹ̀bùn lẹ̀. Ṣé bí wọ́n níbi gẹ́rẹ́gẹ́ là ń bá gbà? Àti pọ́mọdé ní í ṣe ni, àgbà ò gbọ́dọ̀ ṣe ni. Tó bá ti di pé àgbà ń ṣe èèyàn, ó ti ń di nǹkan mélòó. Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ tán, ẹ wá ní kọ́mọ ọ́ sọ̀bẹ́nu, ńgbà ọ̀bẹ ti ṣe tí ó ṣe. Ẹ̀yin àgbààgbà Ọ̀yọ́mèsì, ọ̀hún ẹ làgbà ń kùmọ̀ mẹ́fà, ẹ ní ó fi yèdénú, ẹ ṣe gbà ń mọ̀ràn pé kó fi yèdénú kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní kó kùmọ̀ bùwó. Abẹ́rìndé mi ẹ bá ṣe, ẹ sì ṣe bẹ́ẹ̀ ẹ sì pa báwọn. Ṣé lẹ̀tẹ́ ẹ ní àwọn àgbà ṣe yóò rọ́pò ọmọ? Ẹ wo ẹ ṣe àgbẹ̀lẹ̀ ẹ̀yìn kò sí ní táàpìlẹ̀ ṣe. Ẹ ti fọlá ọwọ́ ọ̀la ẹ ti fi gbá wa lójú náà. Ọyá mi, ẹ jẹ́ mọ̀ rẹ̀. Básọ̀rọ̀, mo wòye wípé kò yẹ ká pọ̀mọdékùnrin o. Àsìpà ìwọ náà, ọmọ òun ti kú.
kí ló dé tó ń ká òwò àkẹ́yìn ohun tá a rò yìí kó tọ́ sí la ṣe nígbà tá a ṣe òun a sì ṣe fún gbogbo àǹfààní gbogbo Ọ̀yọ́ lé ni. òótọ́ ni òótọ́ ni. ẹ káàbọ̀ káàbọ̀. lọ́wọ́ lásán yàrá yìí lèmi mọ̀ sẹ́rí kù. ó dáa. mo fẹ́ yára yọjú sáwọn òṣìṣẹ́ mi nínú oko. káàbọ̀ o. ìyún náà ìyún ṣe kókó ó dáa kọ́ kílé o. bàbá bá sọrun bàbá bá sọrun bàbá bá sọrun ẹ bàbá. ẹ ǹlẹ́ ǹdè. bẹ́ẹ̀ni bàbá ẹ rántí ojú mi mọ́ ni bàbá. Àríọlá. bẹ́ẹ̀ni bàbá. àbúrò Bájú. bẹ́ẹ̀ni bàbá. mo rántí rẹ. bẹ́ẹ̀ni bàbá torí ẹ̀gbọ́n mi náà wọ́n sí wa bàbá ẹ dákun. ǹdè mọ́ fìkúlẹ̀ pa mí. ẹ dákun bàbá ẹ dákun ẹ ṣàánú mi. kí ló dé. wọ́n tẹ ẹ̀gbọ́n mi wọ́n ti bú ni ẹ dákun bàbá. kí á ní kí n ṣe sí. ẹ dákun ẹ ràn lọ́wọ́ mo nìkan náà mo ní olè irú olè lọ́pàá ọmọ bàbá. wọ́n parọ́ olè mọ́. bẹ́ẹ̀ni bàbá. ǹdè oyún nù tá a sì. ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá. wá nǹkan kan wà tí wọ́n gan lè ṣe fún mi mọ̀ bọ̀. ìyá mi kí ni ìhun ìyá mi kí ló ṣẹlẹ̀ kí ló ṣe àbúrò mi. kò séwu ó wà ní ìyẹ̀wò ó ń rẹjú. ẹ̀yin ńkọ́ sálàáfíà ni. wọ́n ní kí n fi gbogbo ẹni tó bá ṣe bí Adétòrò jófin. ohun tó yẹ kẹ́ ẹ ṣe náà lẹ ṣe. n ò rò bẹ́ẹ̀ mo mọ̀ wípé ó ṣeé ṣe kí ọmọ ọ̀hún wọ́n mọ̀ nǹkan kan nípa rẹ̀ ara sì ń bá mi sọ̀rọ̀. kí wàá nídìí rẹ̀ tí ẹ fi kọ etí ikún sí wọn. n lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu o. kí nìdí ẹ̀ ẹ̀yin ni adélé ọba gbogbo àṣetẹ bá sì pàlọ́ yẹ kí abẹ́ gé. ọba ló ba lórí ohun gbogbo èsì kì í sọba adélé ọba lásán ni. kí ló dé kí ló ṣẹlẹ̀ kí ló fariwo. mo kàn mọ́ yìí ó fẹ́ sàrẹ̀ mọ́ ń jàǹbá. yàrá ìyàwó kò rí bẹ́ẹ̀ ìyàwó kò rí bẹ́ẹ̀. irọ́ ló ń pa ó ra èmi ló dé gangan tó fi ń bá mi jìjà kàdí ń gbà ń bọ̀ lọ́wọ́ mi. nígbà mi mẹ́ nígbà lọ́wọ́ mú mi ìyàwó mi nígbà lọ́wọ́. kí ni mẹ́lọ́ rẹ̀. irọ́ ló ń pa irọ́ ló ń pa irọ́ ló ń pa tánà. ilé sọ̀rọ̀ tó bá gbà láyé o. ìyàwó mo sọ kì í ṣe ewé lásán kì í ṣe ewé lásán.